Oh la la, one of the youngest comedian we've ever show so far. Emi no ni one ife lo mi se mi. Abdulkarim Alabi Adesina, popularly known as Ekute Fine Boy. The presenter to us every day, if you want to go to the mass of me, you tell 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 me, and 16 nibodi mo wa leni tori e mo ke ru e tin ba ti wa emi ma je ka mo yo mo ke be ni mo wa bayi. I am right now in Mushin Olosha Lagos ni ojuwo ye gogon la wa ye ki la nse lojo temi a nse Mushin Day year 2016 exactly ma so pe yin temi wi pe gbogbo ti ba mu wa soju mu ma woran yen ma da o ti e ma se kini original ni confirm ni tori mi o ni paro mi o ni se nkan ti o da e wo leni ta leni ton package show yi to je ko masking ri to je ko masking dodo e mo pe o ko show temi ba ti wa nbe to ogudo mole ni ise yin ko ri mi kedere ni te ba ngbo skin dudu production lo package Mushin Day teni awon eyan lala awon eyan ti wa lati America lati London lati Dublin lati South Africa even go awon eyan kan pe mi lati Malaysia pe tori Mushin la won se de ibi leni. Oh my God, you can't say e wa wo ara nbe ni Mushin Day teni tori be se wo ma wo pe kini mo ti e fe se gan ki la fe se leni. Alaji Wasiu Alabi Pasuma ijoba Fuji ogala Fuji e wo federal government o se kini ti o se yaju si lagbole Fuji ta tun wa gbo tutu ta tun pe ni Sheu Fuji awon gogo no fe fun wa ni orin alujo no fe fun wa ni gbogbo demo no fe fun wa ni gbogbo kini to ma je ko ma skin ni lodo e mo ke Pasuma will never disappoint you fast e wo e wa awon kan to ma sele leni awopolopo awon elede na si nbo o mi fe daruko gba awon elede to nbo se yin go ba tin wo e ma ri wi pe confirm ni Abayomi Olusegun aka Yomi Poli Yomi Po Awoti Oganla daruko yin fun awon ara ile je ko won mo swaga oruko mi ni Alhaji Kazim lati Mushin Mushin Day o je nkan ti gbogbo ati oloja ati gbogbo awon ara wa ni Mushin ati union ta ma gba rukuti gan oba Mushin na ati baba wa baba Ladu o ma gba rukuti wa I'm a man, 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 I'm a man,
Mushin di wa ma n du tele but ati ri pe o da pe ta tu se lodun yi na o tin ya to die die olorun de ba ko so won olori wa ni ni Mushin ti re po wa pada emi ni ogbe ni muda ma call line de bale of olorun sugo Mushin land bi je pe bale le je bawo ki le le so nipa Mushin de tan se le ni bawo lo se important ati pe bawo le se ri support se afi ri Mushin de si every year ele ni 21 Mushin de tan je lodun yi and then che lati bi ko omo ilu jo ni omo ilu tin ko jo olaju wolu ti gbogbo ariwo lotun ariwo lotin nigbati Mushin de ba tin bo ko si ko to jo be o jo ni to ma nko odun ati agbalagba po ta de nbe lohun pe ko lohun je ki odun wa ko se che ni ka ma chi lotun meta meta gan aba fo si pe ko ma chi lotun meta meta no kesi akoko ma pe olohun so awon eni adeloye suda emi ni Alhaji Fatia Ibrahim e jo sa Mushin de ti won se leni ki le le so nipa Mushin de ta n se leni Mushin de ton se leni o je nkan pataki o de je nkan to da o de je ko je nkan to je po bu fun yi o je ilosiwaju Mushin se lati gba te tin se Mushin de se any regret kokan lori e pe a se Mushin de lodun ya wa oke nkan kan sele aburu sele o sele so fun eh lati gba ton ti se Mushin de ti iye aye ti yato o yato gidi kan mo fi po yato ni pe omo to je to fi se chama Mushin de iye aye omo daada ni omo luabi ni omo ni wa re o ri we o du ma la ri nu iso omo jati jati o de je ki Mushin de ti ya o ti yato si ti gbogbo ton tin se bo latayin alubarika yato si alubarika alubarika ra paso lohun ni gba ko lai lai to e paso je eyan kokan to wo ba sunkun de die o ni sunkun lo o ni o ma re ni jade ni o je o ti ye emi o mo pa lere mi o wo paso number 1 ni olorun kan to ya pa paso eni ojo jiwon 18th of November. Ojo kejilogun. Oju gbagola. Ọdún 2016. Ojú ẹwọ́n ayin labaga yọlọgbẹ. Former palace afion bawa. Ati so di former mazila. Tọrọ ba wọn ti ni palace tuntun alawe. Eleyi ti di former la. Ọba abẹ lọhun kíkú ọmọ baba sókún lẹ labaga mi alabi ẹrin. Kale ma gba adun e alabi le se wo boje baba oba ga su sa money ala yo ko yo ko ah alu la festus je kon ri egbo o ba je kon gbo nta fi lu so gbogbo eyin to ti wa lu to ba na won o gbo yen to jo se mi si ka wa ye le mo pa ti de jo Jemi si ka wa ye le mo pa ni gan Elu dada dada ko le mo pa ya to pa ya to ka le mo pa ni ete Alu la festus je ko ri egbo ko ba je kon gbo to fi lu so gbogbo eyin to ti wa lu to ba la won o gbo yen to jo Jemi si ka wa ye le mo pa ti de dakun Lomi si ka wa ye le mo pa le gan Ojo ta ba bi mo ko lo mo ma nra die die ni lomode dagba ewo to ba dagba le ni atun dagba lola ati mo pe die die so la ka kon ni ejo e wa ku odun e ku ye duro eyan mo Mushin e wa ku odun e ku ye duro eyan mo Mushin odun da ro mo bi late E wa ku odun e ku ye do eyan mo Mushin e wa ku odun e ku ye do eyan mo Mushin ati sodun ya se mi si tebi tebi asi de mo pata lo je ko se ti o je ko ni re se se be da to se ilara ni o be ka sodun ko ni ko le e
esandugba ni mo jita wa yi o si da won gbo mi o te loto be ba ti mu le ma mu lo ara star ni o si o o si na ha agogo tin gogo ma nse won gba bata lese mi o si o eru lo ba de eleye so lorun rara ninu olorin ni mushin le kan zun do si le de mo gbo kun lo asi dama pata lo ja ko se ti o je ko ni re se se be da to se lara ni o fe ka sha eni ko ni ko le ni to ba ko dodo pe ka de ti jo ni ko ni te lorun bi ka jo emi oni sha eni mo yo se bolu wa lo sha ese ni mo jo dawo lojo to ni ni mo si de on the 18 on si de mo bo mi odo la ma wa o jade awo mo gani yan si o eji ni oje ka lo o ma je bala ba su ma le mi emi sala ojure emi ke sala ojure ni o de sare ka ki o si o e san du gba ma mo si ko sai ni bi ara o ka tin bo oro ti ni ma so ta se ra ni be o si de mo gbo mi mi sala roju ran ti mi sala roju ran ninu olorin to ma nbe ka kri state ilere mo ta ga ja ninu olorin o ba lara mi gan o si de mo gbo mi mo duro dede kani ke ma so pe ba kan lorun o ga na je e so fo mo kekere pe ko ma boju o ga je o e so fo mo kekere pe omo se ezo fun pe ko ma boju o ga je tomo de ba boju o ga je o a ma sasa asale lo ma sa je o o asale o je ti o je lo e ko ma je sugbon e de ezo ba pa la pa pe o ga ko ma to jo omo se mo le o ga o ni de olohun omo se n bo wa do ga o o si na emi o ma be ni o ga America ti mo lo oda bi pe ki ma wa eya la wa bebe bi o olori o ko ma si lu ta wa ifolo igbadun ti mo ri lo je ko ma da be loju mi o tu si ma le ko lo ma so pe oku oku yaba ese osu gba se ka lo mo ke oro po ni bi oro ti mo so lo baba lona de ma so ta jara baba sọ fún mi pé kí n máa bójú àgbàlagbà jẹ kí n máa bójú ọmọ jẹjẹ ọlọ àbẹkà gọyìn gọyìn mi ò tójú àgbà mọlẹ rárá àwọn àgbàlagbà ló ń bójú mi jẹ ó dẹlẹ kẹta sí dẹmọ ọpọ tó ṣe fún mi níbi ṣùgbọn aláàánú sọ wọn sì dẹmọ ọpọ mi máa ṣe bàbá àkọkọ táwọn kọkọ tẹ fún mi bàbá ọlọ́ládé ní mushin nínú market ọdún egungun wọ́n sì ń dá ìmọ̀ pọ̀ mo lọ kí wọn wọ́n yẹyẹ mi ọ̀sìn án mi ò bínú ó tún dẹ̀ lẹ́ẹ̀kẹ́jì ní ìdíòrò mi ò bínú ẹlẹ́ẹ̀kẹta egungun ọmọ ìyá mi fọ́ kó mọ́yọ̀ akọ́kọ́ kí mò ń ló pè á sí mushin mi ò ní bójú àgbàlagbà jẹ́ òun wọ́n sì náà ní mi ò máa bẹ̀ ni o torí pé ọ̀sìn dẹ̀ mẹ́gbẹ̀ta ló jẹ́ kò ṣe tí ó jẹ́ kó ní rè ṣe ṣe bẹ́ẹ̀ bá tó ṣe ìlara ni ó fẹ́ ká ṣà ní tó bá kọ́ dọ́dọ́ pé káde kò ní tẹ́ lọ́rùn bí ìgbàjọ́ omi ò ní ṣe ní mo yan ṣe bọ́lú wa ló ṣá torí ẹ sọ fún wọn pé a ti gbìyànjú a ti ṣọ́dọ̀ bí ogo. A ti gbìyànjú a ti ṣọ́dọ̀ bí ogo. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ èyí tó tún kù. Ṣùgbọ́n làwọn ọba tó wá ṣe ogo. Síkárìtì tó fi ṣọ́ mi wọ́n sún oníṣẹ́ lọ lájú sílẹ̀. Maso bó ti gbọ̀rọ̀ bó ti sọ́ra bó ti di bá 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 ẹ ṣe wọ̀.
yato le ipa lorun to mi ma jo mo ndu dolare o ta mo na mi ndu dolare se ti ri ala lo funi la de ti bo o alu barika lorun se ti ri e olori odo gogo mushi lo kezo olori odo gogo mushi lo kezo asare sare ko le le ni mushi ari tari te ko le le ni mushi ah ori baba e ma jo ori pa si e ma jo ah wo na o eyi to ka da lo ma jiya e pa wo biri e e di ba yiri e wa ba do mi mu ta wa na bi di de la nse ti go gogo asa gogo ebi amulu di di de la na lo se ti olohun lo fun ni la la da se go se ti ati lo go la isojo kan ku ko alubarika se ti go eh se bi wa na bi mo ti e lori mi la ida ja se bi wa na bi mo ti e lori mi la ida ai te me ma jo binu bo ti gba la ma je ma je fade ale ma je biru bo ti gba la je ma je tori gbe olohun lo logo olohun lo logo ogo to be ni na emi oni ku ogo to be ni na emi oni ku ei ma fe lo ti tubo o tun weran bi ei mo so salago ayo yin lo mo e labẹ kábíyèsí àìlérò gbogbo mọṣọ lójú sọ pé àlàáfíà ọyọ ọba ni ṣàgbọnà alákẹgbà ọba ni gbogbo ìsúlẹ mọrọ àìlérò ọba mọṣọ wọn lọ ṣọ wọn ṣàgídí ẹjọ kàgbà fún ẹtọ tó lórí ọdọ lókè sí ya kí mo ṣe ọmọ báyọjà àdánrò alubarika nínú lórí ẹyìn tó bá gbé láti ilẹ̀ ó yà ó àyẹ̀wò lọ ajá ń sáré òun jóná ẹṣin funfun gbéra ẹgbọ́n tí mo tí wọ́n gbé ayọ̀rọ̀ ọmọ ọlọ́lọ́ tí mo gbé mọ́lẹ̀ ó lè ń fẹjà iye mo ṣáájú fún ọmọ ẹlẹ́lẹ̀ ìgbà tá a dé nùrù tàbẹ̀ ṣe sí alásán abáwá fún mi lóṣì gbóròrò owó lèmi bọ mo ní ṣe ọ̀nì àbí kó sì sílẹ̀ o kémi bàbá ìdá ọkọ̀ ìmọ̀ fi tún gbà ṣeré ọgbà mi lóhùn wípé rú òrè ewu ni ọmọ mọṣí ẹyà sọ pé tọ́bílé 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 ẹyà ṣe mọ ṣíọ rárá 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 ṣùgbọ́n bàbá ìdá rárá ló jẹ sọ pé èmi wáyé wá gbowó èmi wáyé wá ṣiṣẹ èmi ráyè ọmọ mo ṣe ọwọ ẹlọgẹ òwò lọṣọ yìí dà ọ ayọ ọmọ mo ṣe aṣọ mọ yìí dà ọ ayọ ọmọ mo ṣe olóṣọ yìí dà ọ. òun bá wà ń fi ọmọ ìyá mi ní wọn àti aglipa ẹ̀yọ máa jọ lè túnra ọkọ̀ ọmọ ẹ̀yọ ẹ̀sán ọlá ẹ̀yọ ti sàdínkù
Ogawa, Tibola Pasuma, Ogawa, Babawa, Baboba, Baboba, Ogawa, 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 Baboba, Baboba, Ejo, Ejo, Pasu Ajo Epa, Alabi Ajo Enoni, Pasu Las Vegas, Pasu Aria, Pasu Chicago, Lore Keni Mushin, Deni Ope Ladu Bomi, Nibi Zabade, Iyani Ajo Eni, Ope Eni, Pasu Yo, Mangba Du Babay, Mangba, Awa Mo Febe, Hey, what you ball up, Pasuma? Oh, my, yeah, one, no,
Wasiu Alabi Pasuma, Ogala number one, Wasiu Alabi number one, you lori oko. Bukola Mushin de ela yo. Yeye ijoba fuji ta gbe nkorin. Wasiu Alabi Pasuma, Yajibola number one titi wa. Wasiu Alabi daddy fuji ton so, motimo. Motimo. Bukola, emi ti mo. Motimo. Ijoba shani paso motimo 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 eyo ma mushin motimo motimo ijoba shani paso motimo tipe idote yori oni bukola lo lorin yoyo ganla lo pede yo eyo ma mushin alalabi pasuma baba loku fun mi loye ye yo gan la olorin la gole fuji ko wa ki sayo jurun arole ya bode o bukola mama don't come back lo nkorin mama don't come back lo nkorin wajibala pasuma ko sasi ko pipo ye yadi mo olorin mama don't come eja mu bayi se mi mommy gbogbo won bukola Doro, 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 mami gbogbo. Walo be gani, walo be gani. Eyo mo mushin. Ohun na be gan, o be lenu nibe. O be lo kiki o. Biti paso. Iro lo npa. Ye yi ogala. Eje ko ma ye won, bo gbe won sori speaker bo kan won mara pako. Bo le won mara moto. Bukola to nlo si mushin titi to fi do sodi o. Nitori kan le ga ti o ba ko giga sile eh ko si bo se fe ga o ma gbara kan o ma pa kan ajibala pasuma bukola ko to di po ga o ma gbara kan o ma pa kan ye yi o gala bukola lo lorin se mi mommy gbogbo won ye joye won doro doro e yo mo mushin bukola lo lorin ye ye ijoba fuji o Bukola lo nkorin emi gan ni ya laya o e ma fi mi we ni kankan yoye ninu olorin omo ya to nbe nibe iya to nbe nibe o omo kere mi kan ajibala pasuma o baba wasila e ma fi mo we ni kankan skin dudu promotion ajibala pasuma e ba ma fi we ni kankan yoye ninu olorin omo ya to nbe nibe o iya to nbe nibe omo kere mi kan Shemi mommy gbogbo won ye joye won doro ajibala ni daddy gbogbo baba to fun mi lo je arole iya bo what am I the proud ni temi pa ma mushin ma dele mi mushin lo ti bi mi ibura la inde sugbo ori lo so ni mo dagba si eni waju ni wa lori le ikomu amosha always on top ama mushin Olosa, Olosa, Olosa. Cause I'm not your like on. It's a bunny footage, yo. Oh, God. Baba Tani Badini, Emi La Sola, don't call your bunny. A gala coordinator, look, you know. I'm a man, let me teach all you. Triple 12 for Lori Abi. Jibala Pasuma, Gala. Double 12 for the currency, yo. Oh, Lori Abi, a gala family, yo. Aremo adigun sara fa ma tesiwaju emi coordinator ganla gbogbo ganla family gbogbo ilaki o a oni moshi aye ba mi sami e o a oni moshi aye ba mi sami e o ba ma mo ni ko ni bo ti an iburo dara lo nkiran mo lora mi ti jai won o gbo imi ko ni mimi mimi ko ni mimi imi ri aso ninu adugo ni ja oye inu adugo ti mo dagba si ninu adugo to ti se mi le o won le fawara mi sayi lai lai mo ni ko ni bojo wa tan fa ni si gbogbo le ama mo lora mi ti ja won wa mi dumu ko ni awa ni were wa mi dumu Goni awa lolosi Ejo ka dupe lowo awon to fun wa lo mi
omi la wa mu amana wata oya wonu pe ogbo ijoba baba wa oga wa ijoba o ijoba ijoba o ijoba Wani ko farabale sogbo malagbe shao ese to gbe malu subu o jibala basu wa sogbo leni ska tojo ambe ni mo se ajino na adugo mi ojido abo ni faruku ni gorin ba faruku lo gorin paso e shodi so fun wa pe ni ko farabale sogbo Holistini, owoju, o dayo mo Farabalẹ ma lo gbe se o baso to gbe ma lu subu o Leni ska to je Wasiu Leni Ibani Faruku ti gorin baba Messi lo gorin oga la number ti rire Eketa semi re o semi se u na so Iwo gan se mi na. Wa da di se mi. Amori, e wo se mi se u ton so. Emi na, e wo gbo yin. Oga, e wo rugo yin. A to gun sin, o ma ja ba yin. Omo se mi se u ni o. Ijoba. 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 Oga. Oga nla o. Ijoba o. Oga ti won. Lore ti wa. Egbon ti won. Padi ti wa o Ori sakara pe lapala ototo ototo Awure be pelu jijo ototo Ori ta idesi kiru agbaje lola ni ba to fi be laye ejo ti koli ti ngaila Ori ayin de wa si o ejo ti ayu ba o Ori akonde aba ni ejo ti pasuma dudu gbogbo be loto o be loto gedebe agbato ide kule mi da ni akon la koko to wa ye lo fi jawo po ori fi ro bi eko emi la wa ki fi ara e mi fi do gala quality don ka wuji ta ngo ibari ya na ni lu london lu pede mi da to so le la re ko lo mushin aso on 18 in november 2016 ato si wale odun e ko kan bayi la ma wale odun ala bi mi da ya nde kan le o ma ki don ka wuji to so ro de ko le ka o to so ro ibara oba oba sanu oba so ni Oba gogo jo o ta fe se le ni okule ba se ko da mi na de kun sa hello are you o ti to jo meta pa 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 isala da lo ilo don go in jo wo re jo basu o ya je ka jo in ninu e ori o je ka ti do yo Satsun Zazari Latori recognition to be Dori Gazu to go to the ground. Who now my Saji Bala? What do you do that? Oh, my dear, what I say, one way. Many people don't go by Suja. Ah, did you get it? What I call a man? Quality to come to you, Baba Biliki. Ah, Baba Abeji, go your car, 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 your Eti gbo fuji ali mo sadi aegun o. E
de ti gbo ipo pali mo sadiya e ri bo se lo bi iya lo de oga nla patapata lo nki lowo omo ti ji wa la pasuma baba tali mo sadiya egun magaji egbo mo se wi mimi ta o tun mi wa lo de yawa ni baba baba doju opon ali mama tun do de anjonu alare mimi kan tun mimi lo de yawa ni baba baba doju opon ali mama tun do de anjonu alare kanenu kala wa nwi ka fenu gba iko la wa nso ali mama tun do de anjonu alare eje ka ma gba fe lo ilu ara lotukan ti mo wo tun gbede mo gbe te si danu mo gbe tutun de o seri laye aniki laye aniki laye in la omo yesufu ohun lo ma n kapala to ma n ko ni mara mo ali mo sadiya egun magaji laye aniki laye ali mo omo yesufu apala classical lori temi ali mo sadiya kiji bola pasuma ko to wo susususu ko famo ayin la mo wura ko fi je ya lo de oga lase ri po ti yi ko bi egbe mi rin oya mo gbe te si danu mo gbe tutun de o apala lori fuji fuji lori apala omo wura mo tu e ri bo se rin bi meloni won kan ni le orin meloni won kan ni le orin bo se kunle to mo tun fi sa boju mama sagbe oni yale aro ni abalu ko ni yale olosun leke leke aloke fun ni biti oni ka oya ji bola pasuma o de ni keke agora paso jo eluwa o de ni keke agora wa on to da wa pa ko ni tu wa ka ani ba pe panso to be ro pe ka ma je be ni ko ni ku ko ni wa laye a ko mi agbele aye lo san baba laja oni nkan gbe kini e le ri o wo sa je mi sa pa un fe tu wo wo sa je mi sa pa un fe tu wo e ba mi gbe ro yi ni le orin kini un pa jaje ninu oko kini un pa jaje ninu oko eni to laja faraya ohun mi ya ba kini un rojo ariranwo oh agbagboro to sele omo jaye jaye mo be yi gbogbo mi e mo kan e mo kan e duro dede se e de o pa ju pa so wa le gari ra le ko eri enu e o pe se si mi mo fe wo ya si e lara o ti foju pe mi o ti pe mo nbo o se won yo si tani lenu lo won yo sa won to wa loju agbo lenu patapata ayi ti mushe awa yida jarawe jarawe oya so fun won mo de le gara mo le sago mo le gara mo le sago emi din tare basuwa mo de le eh an to de le ole ole do ah olagbe sara won dadi gun egbona mushin de na re sharafa ya digun o ile la yi adigun mi sharafa mushin de la yi kule sharafa aremo ogalla eh tuye won adigun ade sharafa tu ti eh mo kai baba o tun ko ba mode bala ba de sogba o abi jo be ati de mushin ekunle ah agbegbe wa la yi o ti gbe to bo ni fuji ah bola je ho e si lo le re si sa agbole ni ka ma ko shoki ti ta sa ni to bo egba lo lo nu mo mo te
o da ju won jiyan si awon ba do sawo na ni oke o jiyan si o ebi ja u sawo la la ba ta o ari ku sa ba le ni mu si to ye sa ko da jo be wo mo ti da pa to lo gbo le buji eyi da yin kankan ko le se o adigba ko to bo ke le ri awa yen adigba da to bo ke ri da tani o sa yin mo pa re yo yo wa emi la bo emi la bo yi ni wo de pe mi de ba emi la bo yi o wo lu ani so la mi ni oko ani o lu ani so la mi Eriyoko, Eriyoko, Amadugo, Aja, Jinja, Jambo, Jalami, Eriyoko, Aboluwa, Jalami, Eriyoko, Eriyoko. Hey, Amadugo, Samuagwe, Oluwa, Ni Jalami, Eriyoko, Ari, Oluwa, Ni Jalami, Eriyoko, Eriyoko. Kese Oya die se bi mo se so le kan so pe se Thank you so pe se Eh e ni suru e se sewu yen bi tare eko e se bi tawon ilorin se man se se Jo E jo se are ni to ni anchorship white lowo Ah ni radio white White to ba ni white e lo mu dani dada bayi oya dimu dimu oya pariwo show eh eh sheu kekere fe korin ejo e listing let's go there okay he's our boy megabyte hello yan pasuma yan sai okay ha. Every time ti ba ri pasuma ni se mo ma se o ma awon to ba ri ni sunday ti mo ba ri pelu o ma amo ti ba ri alaye wo se na o ma to ba ri pass on the street any love plumber lewu to wa aya ko ni wa sonda te to lewon tayin ni se lo ti surrender iyele ya won kere now you are become a father to ba ri nisi money now you are clara won to ri nisi toni that is why you applica emi mega buy wo a de fi oyo ni ga ti ba ri pass on wa ni se mo ma plan si o eni to ba ri pass on ma ko ni sugun mo ma rerin si o eni bi e si pass on alaye le duro mo o aso ti dagbalagbo kikere le ka omo o o ti pe to ti jeja kikere le ka omo o eni mi ti kere ni waju won le bugasi mo o eni we de si paso de se that is applause you kilo se yala ya won na ni se lolorun oju paso le ba won sere yen mo re boju boju to ba ri paso yala ya won ni se lo ma gboju omo pe go paso sana ami bi ti clear out to ba ri paso oni le duro ninu bi out to ba le yin meka won wa ti mo po on plan o owo lo hun la paso gbogbo gan lo sana o ha o ti ye hello yan pasuma de de to a le babo to ba ti ri won wo wa class lo bere mi lo ti ju pelu mr ki o ti ye yan paso hello be o mega bite ki paso si blessing John sori Olorun iwo to ba mo pe ogu ola lomode iba mi pate o fun eh lojo kini ana balaye na se bere re o te so pe eh leni ko e gboju o na ma de be lola Olorun sori baba se kini o encourage everybody pe ko le da ni eh jo ba so eh jo ka eh jo ka tutu fast pa Shut up.
lori we ko ni so ti fi tori gratitude olo tu sa gba re o to lo to who me I want send you one. Paso Chicago, New York, tell me your belad to me if it ever do. Oh, Chicago,
ọdún 2016 ojú ẹ̀ mọ́ ayin lábára ìyọ ọlọ́gbẹ́ former palace àfihàn bá wa àti sọ́ọ̀dì former palace ńlá tọ́lọ́ bá wọn ti ní palace tuntun àlàbẹ́ eléyìí ti ní former àbí ọba rárá ṣùgbọ́n tí bàbá bá fẹ́ ṣí bàbá sì lè jókòó láàbá kàlàbí ọba rárá wákà ti méjì mẹ́ta o kọ́tọ̀ lọ fi tuntun bá wa sí lábára ìyọ ọlọ́gbẹ́ ọjọ́ sunday ẹ̀yìn bá nínú náìtẹ̀ ẹni kápá o ọjọ́ sunday ẹ̀yìn yíwá nínú náìtẹ̀ ẹni kápá o àyíndé máa ṣàrà ní akọrin kéwọ́n di ultimate arábàbí ẹ̀kọ́kọ́ ojú bá rábà sọ́wà. ọlọ́gbẹ́gùn lè láwọn gbàgàlà bí ogun lè máyégún máyégún fújì o ọ̀làdàdì sọ́tà àwọn ní akọrin lọ́jọ́ sunday wáṣẹ́ ìyẹn 28th of november ogúnjọ́ ojú kọkànlá ya 2016 yàrá bí o bára ká fọ́bá wa kábíyèsí sọ́jọ́ òbí lọ́jọ́ ẹ kábíyèsí sọ́jọ́ òbí lọ́jọ́ ẹ nọ́jọ́ pé máa ṣàwárí ìdè pé kó wá kó wá ṣeré ọ̀gá wa ni wọ́n ẹ̀gbọ́n wa ni wọ́n ẹni wí àjíbọ́lá ẹni dé bá sọ àjíbọ́lá kúnlé akẹ́bà àjẹ́ alábí bọ́gá ẹni bá ṣe ni tí ò tẹ́ni lọ́rùn àlèbínú àlèfẹ̀rọ̀nú ọ̀ tọ́mọ́ rẹ̀ ti parí ẹ̀kọ́ tán bá sọ ọlọ́gbẹ́ kúnlé akẹ́bà àjẹ́ ọ̀gá wa náà láyìndé àyíndé máa ń ṣàkẹ́ wọn àwọn ọ̀gá nọ́bì ṣe nọ́bì ṣo nọ́bì ṣe lóṣèré nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣe lóṣèré nọ́bì ṣe nọ́bì ṣo nọ́bì ṣe lóṣèré nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣe lóṣèré iṣẹ́ ọjọ́ mi nọ́bì ṣe lóṣèré mo mú lákòókò dùn ló ṣe ń jíṣẹ́ fún mi bí ṣe mú kò yá bọ́rọ́ ó ń bá sójú ọwọ́ mi ní inú bí ṣe ló bí ṣe ló bí ṣe rẹ́ ṣe rẹ́ ohun. ló bí ṣe ló bí ṣe ló bí ṣe rẹ́ ṣe rẹ́ ohun. ló bí ṣe ló bí ṣe ló bí ṣe rẹ́ ṣe rẹ́ ohun. ẹgbẹ́ ta ló ní kí ni bàtò kan tó máa bọ́ọ̀sì ta ló ní kí lọ́nà bí kan tó máa ń gáàsì ta ló ní kí ni bàtò kan tó máa bọ́ọ̀sì ẹni kó má sọ bẹ́ẹ̀ mọ̀ ẹ̀tọ́ fún kókó má sọ bẹ́ẹ̀ mọ̀. èrè lọ́wọ́ pàṣẹwà ẹ̀ tí wọ́n jẹ́ tí ṣàtọ́ fàánù pé ẹ̀rọ ẹ̀rọ afẹ́fẹ́ náà fún ọjọ́ ọdún pàṣẹ ọ̀tẹ́ ẹ̀gbọ́n ọ̀gá akọni ṣínà ewé ńlá ọ̀gá ẹ̀gbọ́n akọni ṣínà ewé ńlá skobido alias ọgá lórí wa nọmba wa gbogbo ní fújì ní mushin ọrẹ sulemana ọrẹ lakatabu ẹbá ń kádì ọmọ ìṣe oṣiama anadio ọrẹ sulemana ọrẹ eré tí wọn lè yí eré wọn lè yí ojúmọ lábàṣọ wa ṣéhù fújì ní kí káwùsù sàmọnì ní jẹ ṣéhù fújì ní bàbá ọba káwùsù sàmọnì ní bàbá ọba ṣéhù fújì ní bàbá ọba káwùsù sàmọnì ní bàbá dédé wọn alábù ẹsẹ rábà ẹka kọlẹkọlẹ ẹrú ọwọ lọkọ sàrọlá dara ẹjọ mi ọjọ sàrọ mi ọwọ látújì ọlọ́túnjọ́ kan ọ̀rẹ́ mọ̀sàrọ̀ mi ọ́n ibẹ̀ láti bẹ̀rẹ̀ pàṣẹ 1990 ti rìn ìtàkọ́kọ́ sí rẹ́kọ́ọ̀dù tápẹ́ ní recognition pàṣẹ òbáraka 23 years ago òun ló gbìyànjú láti sáyìn mi àlàbí lónìí kí n wá wọ studio pàṣẹ òbáraka jẹ́ ká tra yẹn pàṣẹ ó gbogbo promota o wọ́n rí wàá jù wá wọ́n ò pé wàhálà bá kàn yọ ọlọ́gbẹ́.
Ola ti je omo sarun mi o fun a tribe asila o wa di money fun lo ni o baraka o di ki aje fun la tun je omo sarun mi o di ki aje fun sarun la da ro to love you baraka omo ya wa na mi la ba ka la je so pe oya oya e je ka ko la ruga e je ka ko la ruga ori oga wa ni ere fuji ba ere fuji ko awa omo ni dola re iwa jula o malo e biwa jula o malo e da o lo pe ni mo ro o je mo ri e ni lo lo ori e ni la la ba ori e ni lo lo kawa wale aye mo ori buruku ori je ti wa ori number 1 ti wa niyan baso ta fi pe fuji larun gan iyan ni mushin ti wa baso baraka ori ori commander basi la show fuji ka su so money show omo ya anabi to fi sara o ninu recognition baso to so pe eti ile ja fi gbo oju ile ja fi ri oke agba ta la fi ti itako to ni ke igba lo eri abo ju ero ogo e wa ti gbe e wa ti ba e pabara ile omo awa ofi si efo oya e lo ka ola oya e de lo mu oso ti ile ti ori le ohun lo wura ole losi awa ni fada fomo alesu aba ni fada fomo aridunu lala bi wasiu aridunu lala bi pasuma ma fawon ti mi egungun ilu ojo ara awa papa mo de ka ori aribala bi nko igidi. Bàjẹ́ máa ṣe nìyẹn lónìí ojú bọ́lá wà sọ wá. Aláti ṣe kó àtọ̀ ọ̀sẹ̀ ìta ti ṣe sáyẹn àlàáfíà ó bárakà àlàáfíà ó kúnlẹ̀ kí ní ìṣẹ̀lẹ̀ gan ìlẹ́nu òkè ẹ̀sàkókò kò yà wá náà bá so pọ́ yẹ̀mí kí ní ìṣẹ̀lẹ̀ gan ìbúdọ̀lá kí ní ìṣẹ̀lẹ̀ gan kò yà wá náà bá so nùrù dínì ìmọ̀ṣọ́ tọ́jú kàdá fi wálé wálé. Èèyàn mi làbá ká ọ̀kọ̀lẹ́kùn. Gbogbo mọ́pọ́n fine music ní Mushin Baso Akírèdọ́ yìí. Iṣẹ́ ọjọ́ yẹn náà rẹ̀ Baso Baraka. Iṣẹ́ tẹ promote o lọ́jọ́ yẹn rẹ̀. Òun náà rẹ̀ àlàbí ọ̀kọ̀lẹ́kùn. Ẹ̀yin pẹ́ máa nu àlàbí. Mushin sọ́nù o. Àwọn alalẹ̀ gbé láàbá kàlàbí ó bárakà. Mushin ló ní máàlù. Mushin ló lẹ́nu jù jìbọ́lá nínú gbogbo máàlù. Ìbára sílẹ̀ máàlù àyà ti sọ bẹ́ẹ̀. Èèyàn tí ò tẹ̀lé ọ̀rùn kọ́sọ̀ tí wọ́n lábàgàbà àsílẹ̀. Mushin alábí ó kún ẹ̀. Súdà àwọn ilé yìí sì mí. Ṣé sírí ìkọrí ìmọ̀ṣẹ́? Elúbọ̀rí kọ́ ní ìgbọ́n jẹun. Ṣìyárí kọ́ ní ìyàn. Alájà ó ọmọ jẹun. Ọlọ́gbẹ́ ojúbọ̀lá ìjọba. Ọ̀pọ̀ fine music ní gbogbo Mushin. Tèmi nílò láti wù ìyàn mọ̀ mi. Ilẹ̀ ṣáàdì ìsúnmọ́kíá. Ìyàn dàlá bí wọ́n ẹ̀fà sọ. Ẹ tọ́jú gold body dáadáa èèyàn bàbá olówó ẹ̀wẹ̀wẹ̀. Ẹ tọ́jú sàlẹ̀mọ́ ọ̀fọ̀mí alámi. Wọ́n yọ pọ́jù. Mélòó la fẹ́ kájú bọ́lá? Àfẹ́ ìtẹ́ bá rántí òkúnlẹ̀ lóòrùn àlọ́ ìṣẹ́ ẹ̀ bá so.
And then run to your head, Samoy, your master of people. You don't need that. You love my daughter. Baba, we should have a Baba, you don't show anything for my trouble. I don't even know how to go to my baby. If you love my daughter.
pẹ̀lú mọ́ṣáláṣí. Mushin lápá ká tó fi dé kápá Alábí náírà Mushin. Ó ká digun jí báyà ìlú gbẹ́jú ara wa ni wọ́n bà tó. Ó di olówó kún lẹ́lọ́pàá kàmí Alábí ara wa ni. Ẹja owó ẹja adi kan. Ohun tí mo bá wà rèé. Mo ní wọ́n aṣọ tẹnu mi jí bọ́ lẹ́lọ́pàá kàmí Alábí fa àti Mushin lápá káka ìjà wọn. Kí la ń jà fún Alábí ó bá tó. Èmi lọ́ga alábàgà bá sí wọn lọ́ga níjẹ́ òní tó bá ti kú lọ máa ṣọ̀gá lọ́rùn. Èmi mọ́ nílẹ̀ yìí lábàgà àjíbọ̀ o. Èmi mọ́ lágbègbè yìí bá sí àjíbọ̀. Torí pé òǹgbẹ́ ló ṣe sọ bẹ́ẹ̀ tó bá jáde láyé lomi àjẹkúnlẹ̀ lábàgà mi Àlàbí orin lọ́mọ. Bá sí lábàgà yẹn jọ̀wọ́ ẹja ṣe jẹ́jẹ́. Kó gbìyànjú bá sí ọ̀sẹ̀ pé ká máa hà ń jà wọn. Wọ́n dá sí ilé àbáká ara ìṣepọ́jà. Ambode His Excellency Number 1 Cities in Lagos ṣe èyí bá o. Wọ́n gbìyànjú lábàákà wọn dá sí o. Ẹ̀pọ̀ àwọn Silver Assembly ètò jáde láti Mushin. Cosins tó ń ṣe é wọ́n dá sí. Aso Fresh tó jáde láti Mushin wọ́n dá sí Baraka. Àwọn Sínétọ̀ Okunle Lábàgà tó jáde láti Mushin wọ́n dá sí Baraka. Lọ́ọ̀ ṣe pọ́já wọn o. Àwọn bàbá lọ́jà àwọn ìṣẹ̀bọ̀ pẹ̀lú ìyá lọ́jà wọn dá sí. Lọ́ọ̀ ṣe pọ́já wọn. Ẹgbọ́n ọ̀gá wa dúpẹ́ lọ́wọ́ nọmba wánù. Kábíyèsí Citizen ní gbogbo Mushin jíbọ́. Bàbá dá sí lọ ṣe gbọ́jà wọn. Káàtí wọ́n dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ lórí oko pátápátá. Bámúbámú bàbá Bílíọ̀mù nù. Egun ìṣẹ̀nu jẹ́jẹ́ mu tí ó fìtì iná ti bàbá dédé wá. Abẹ́jìyàn sí ni Bàzó. Àtìsọ pé tó bá ti fẹ́ sọ̀rọ̀ Mushin ni ẹ̀kọ́ wá. Àtìsọ pé lábẹ́ká ọkùnrin bọ̀rọ̀ lẹ́wọ̀n ṣe gbọ́jà wọn torí bàbá ti dá sí. Ẹyin tí wọ́n ní wọ́n ṣe jọ ó sì ẹ̀bẹ̀ ìbáraka o. Orúkọ tán pé ààrùn ni pé a ò kí fà wà láàkùnrin. Adẹ́kọ̀ọ́ sí. Wọ́n máa sọ bẹ́ẹ̀ ṣé tàràtà bá wá lórí kan ṣe bẹ́ẹ̀ kò yẹ kó já ara wọn kúnlẹ̀ lábàgà mi Àlàbí erin. Tó bá jẹ́ láti ìtaná ti wá ẹ lè rọ wọn padà. Ta ní tiẹ̀ tó bẹ́ẹ̀ Alábí Pasuma kó wá láti ìta láti wá bá ọmọ Mushin jà kò sóluwà ẹ̀. Wọn kì í wà ẹ máa lọ wá o. Máa lọ wá o. Ẹ máa lọ wá o. Wọn kì í wà. Wọn wà. Gbogbo Mushin dé sọ̀lọ̀ dé tirẹ̀. Ibẹ̀ sí ọ̀sẹ̀ ìjíbọ̀ ọ̀kan ṣoṣo ni. Kò wáyé ká máa bára ajá jí ìjíbọ̀ rà. Ẹjẹ́ àparapọ̀ ká dé ẹ̀ẹ̀kan. Ibẹ̀ sí ọ̀sẹ̀ ìgúnlẹ̀ nọ́mọ̀ wà ní Mushin. Nọ́mọ̀ wà láàrin Mushin. Gbogbo Mushin àwòfẹ́ já àmú ọba sọ. Ọmọ ẹ̀ àwọn àná mi là kà tán. Ẹgbọ́n. Àbọ̀rọ̀ lásán fún àwọn olúwàbí. Àdúrásì tèmi mú wà rèé. Tí nígi wọ́n sọ ká tó bẹ̀rẹ̀ fàájì. Òun mo ti sọ ẹkúnlé. Wọ́n rí pé nínú olórin Mushin Pasó. Òun náà dá sí náà ṣe fún àwọn àlàmọ́ ọkúnlé lábàgà mi Àlàbí mo sọ tèmi. Lábàgà bá sí lá. Para las
abi ji bo ya o o ba de nu ado din ti o no so awon agbalagba no so ba e wa so oro to to sile la wa nlo ba si omo ya wa no bi na ga ta kun o ti lo be o da be o se bo ya la I love you kun le kun o da lo jo na re Pasojo enore Toto koto bako rimbi Aokwa ni wongba utoko kule la baka mi alafi Toto bako rini mbe ewa ni kilo wii Oma brele wa otota keseti Be kilo sombe ewa so baka Apo wwe dada la baka baso Alafi ojo enore okule baso Alafi ba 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 Eni te epo wwe ni banyo okule la baka I love you, what you do, Baba. Any day, boom, when you buy your collapse, I love you, what you do, Baba. Any day, boom, don't sell a bag and buy your chip. Oh, my, I love you, what you do, Baba. Hey, love you, I love you, I love you, I love you, I love you, Ojuila jojo 40, 2007. Sagbade ali ayuba go akorin nigba. Ten years ago, next year ni baso. Paso, iswaso. Salamu alaikum. Wa alaikum salam. Shot ya denu ya bazo. Awa. Ala lo ni ori ba. Awo lara. Awo lo jwe. Lo ma jaka hongo chi ya bazo ji wa la kwego tobe. Tori be ori mi ki yoku. Ki kwa kwe kule ji ba la. Iba wa si la ba nga lo jwe bazo kwego tobe bazo. What do you mean? Sorry, what do you mean? Kojun ni oti po Iba wa sila ba ga jiba ya Nafi ma so kwe koto me ba sila Amon la o lo ni pa so Ogwe ni to ba dagwa To ba ti 140, to 150, to 160
ajiwara abagala bi o baraka apati to oyinbo lo so be o ni full at 40 it's a full for abagala bi o baraka lo ma njaga ri mi lasiko ibaraka imura mi ise mi ikori mi e ti ri ipo ato la baraka apati to agbana pe ba ba so ojo mo ti wa bi kai kin de fila o abaka ki tu one ti ba so baka ye le ma fi mo papa ti de la baka ba so awon temi na so pe o si nlo ni ko iduro afa be awon aduro ti e awon ti ijoba aduro ti ba si o mo ya wa na mi pe ko ma lo pe I want to be a boy, you know, so cold. I want to be a boy, you know, so cold. I want to be a boy, you know, so cold. I want to be a boy, you know, so cold. I want to be a boy, you know, so cold. Gbogbo Mushin, ọwọ́ mi lókè, Buade, ẹkùjọ́ mẹ́ta mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ká fi sọ́mọ ní fúrọ́, kó máa ṣe dé tí ó dá, mi ò ṣe rú ẹ mọ́. Ká
fi sọmọ ni fura ko ma se de ti o da bi o se ru amọ amọ ba mi de jojo o tun sanwo mi lọwọ sanwo Alabi Pasuma ba mi baba paya mi la America e je tun so pe mi o se ru amọ Tavi samo ni furo ko ma se de ti o da mi o se ru e o da na gbogbo musi e je bi se le se se le se bi ji se le se e da ti le se meta o se le se meta o e da po jo se le se ma se da ti le se be fa o Shelly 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 Come back, what that no? And your destiny, you really know. So, Bale, your destiny, you know. Be no ballo, baby, Mapa Labi Pasuma. Be no ballo, baby, Mapa Labi Pasuma. Ni o ka dara ni olorin ti ma ko fun mo ma so pe aniye won gbo po nbo fo sara o won gbo po nbo fo sara o ye odi gba te ba tori odi gba te ba to so e to mo ru pe eru lomo lati le ne bagala bagala la bi o kan fun ta ji wa E to ba ka ponle lati bo won lori baso. Tori e yo firin e ni mama wa. La jo bu san jena lai baso faraka pe ko se faraji. Fere fa oji wa. La ba ga o kun le ran. Ibi ati bere. Ibi abade. Ibi lati ma bere baso. Alabi Olorun aro kan po ta kun le kun. Omo ya na bi aba kan. Awon eyan meji kan ton ji yan ra yan ara to pada won ja ibi to be to pada awon eyan meji kan ton ji yan la yan ikini lo so fun ke di pe o ki lo fe fi progo to mo pass ma dada de ke ju an ka lo pe Oyo ke ju an gba lo pe eh de ti ojo an gba lo pe ibi ka ko rin opo o tu en ta to ibi ka wa bo kun le ba so wa bo o tu so pe alubari ka ji bo la imole alubari ga ma ra mi ori ba jo alubari ga so nu sa mi o Je ne te mange encore. Mais quelle est la joie, le mari gâché, peut-être là. Eh, tu as un peu, c'est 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 un peu, Sa pe se gbogbo so chamale ti ko be sharagbara ni o wa bolo ni be to ba o sharagbara ta pa lo mi ka baso e jo baso o e je ka inu mi ori bona o e je ka tete baso ba Chapter. The children.
kú padà. O tun ba de se to many people o ke mi fa soja. Ai lori. Sidisi. Olagbala ba ka ma soju wa. Adugo ti wa ra yi. Buja ga na so ya bi ogun le. Mushin la ila ba ka ta gbe ko ri. Mushin de 2016. Sudan jori. Adela ya sele mo ra mo so baba 5 ku si jori o. Eyan si ya ka ka ni so. Jọ̀wọ́ pọ̀ mi tọ́jú àìkè dára. Àwọn òjìjọ́ ẹ̀dọ́ dunúrú nínú ìwé òbúdó ọlá fáìlè. Tọ́jú wá kí mi ní ó kẹ́sì wáàtì lẹ́nọ́kẹ́ ẹ̀ṣọ́ṣọ́. Àwọn tọ́lọ̀ yà sí àbákalà bí ó bárakà. Ẹ̀sìn òkú lé. Ṣé o fújì mi bàbá bá? Ìjọba tó kọ fújì tó ń sọ. Ó fi jẹ́ pé ìjọ ìjọba. Ọ̀rọ̀ ìjọba sí àjọba ohun tíjọba bá ṣo. Tọ́ba dẹ̀ tún fẹ́ sọ. Wá tún ní kò mọ̀ ṣe. Ẹgbẹ́ ṣe kò mọ̀ ṣe. Ẹyin tẹ́ ń pọ̀ bá ṣe. Ẹyin ṣàmà ọ̀rọ̀. Ẹyin olólùfẹ́ bá ṣe. Èmi ni ìjọba, bàbá ọba, ọ̀gá ọba o, ẹ̀gbọ́n ọba o, ìjọba o. Bàbá ọba, ẹ̀gbọ́n ọba, ọ̀gá tiwọn, lèèyàn tiwa. Ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o. Bàbá ọba, ọ̀gá ọba, ẹ̀gbọ́n ọba, ìjọba o. Ìjọba o. Ẹ ṣe àwọn tí wọ́n ń dunnú náà ní Bàṣọ. Wọ́n jù mí léètì ni wọ́n àpíṣíọ́tì. Ṣébà kí n ṣe torí yọ́díò. Àwọn onígbọ̀nmọ́ lọ́bẹ̀ ní Bàṣọ. Bọ̀ torí yọ́díò tó bá ti ń dún. Àwọn tó máa ra ọ́díò sí ní Bàṣọ bá ká wọn ní gbẹ́dùn ẹ̀. Àwọn ìyá wa náà mi la ṣe sọ pé kọ́ bá a dá dúró. Ọlọ́gbẹ́kùn ló lọ́wọ́ rà bí ó bá kọ́. Ẹ ṣe mọ̀. Ẹ káàbọ̀ sí ilé agbára pàṣẹ kò. Ẹ gbọ́ wọn ni mo lọ́rùn kú mo rí ní sáìkò. Ṣé bá rí mi ẹ yóò máa ṣọ̀tẹ̀ kó wa bá. Ọwá ni mo kárí sódà sókè kó ga bá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bọ́ọ̀sì ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bọ́ọ̀sì ọ̀gá ńlá. Kúrọ́mọ̀ kí ló ṣẹlẹ̀ gan-an? Oògùn omi kò sọ̀rọ̀. Fàyọ́ kí ló ṣẹlẹ̀ gan-an? Prẹ̀sùndé kí ló ṣẹlẹ̀ gan-an? Sọ̀rọ̀ Mushin. Lẹ́kàn PRO Fẹ́dọ́sàs Ẹ̀pà yóò. Kí ló dé gan-an láyé ìpa mi o? Kólé dùnà ní Bàṣọ, kólé látàrí, kólé níyọ̀rí, kólé mọ̀gbẹ́ Mushin Adúyì. Ó yàtọ̀ sí tí gbogbo ìtajú ṣe Bàṣọ Bárákà. Ọmọ ìyá ọ̀rọ̀ mi, ẹlẹ́wọ̀n tọ́wọ́ dúró, ẹ sọ pé màdúrò. Màrò ọ̀sẹ̀ o, ìkókó ní ilé ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró. Mo ní kálábí sọ ìbọn gbọ́dọ̀ sọ. Èèyàn tí ó bá ti sọ ìwọ̀n ìlú ilé ọ̀ṣẹ̀ o. Adúrò máa lọ sọ, èmi náà kí ọ, èmi náà ń bú ẹ ọ, èmi náà kí ọ, mo ń pò mí lọ́lọ́ ọ, alápá ń tọ́lọ̀ sí.
tun ba de jojo alapa stainless to le da seso o tindini pele bani awo ida ti won sin o 50,000 re owo ti won emi na kia emi na kia oluwale amode maja oluwale amode maja po ile na jibara koni baje fun gbogbo awon mushin alabi ole lagbara lo ani wara wati amode maja lo so be ma se okun okun oni gbogbo won lo ma musho kawo won mo dada gbogbo won lo ma musho awa awa mo ki le kokorin ko so so be dada gbogbo won lo ma musho o tun ba de jojo awu won mo dada gbogbo won lo mo ki to sawa awa awa mo ki ati tura du ko ti mo ti jare wa won ni bi won si lo ti ti lai lai samofi aja oluwa ni amode maja ba toju sile mo na ati o ori la kada bu shaman o my brother o egbon ba si o le yo so omo baba abili omo baba abili amenu o so o tun ba de jojo shaman o mo so le baba e ba toju no ke zara baba mo am head ya akoko oye sile mana bi ati ori lagata bu ori sile mana yo so oko sile mana o sha mana o boko e ko ri mu sa sule o ati o mere sile ele ri lagata bu file una na re asobaga ọmọ bàbá bíi olórí ògùn pátápátá ẹgbẹ́jọ gbogbo akíyèmọ òṣèlú ọjọ́ ìsọsọ́nà wọn ẹgbẹ́ tó ti ògùn tó lá alóòlé tó ń lóyà sí ni ọ̀hún ọjọ́ sílẹ̀ ẹ máa ń ọmọ sọmọ sọmọ oṣù ìlàgbàdà bú sílẹ̀ ẹtọ́jú friday oṣù bàbá lídà ilé ẹ̀fọ́ yóò mi bàbá lídà ẹ máa tọ́jú frankie ló mọ̀ ṣo ọba gbogbo ayé o ọmọ bàbá bíi ilé frankie ló mọ̀ ṣo ẹjọ́ wọn sí ẹjọ́ wọn sí ẹ̀yìn àjàlá àjàlá mi máa fi yọ ọ̀rẹ́ ẹjọ́ wọn sí àjàlá àjàlá mi máa fi ìwé gbogbo uk gbogbo amẹ́ríkà ó ṣe àjàlá hòtẹ́lì àdáyẹ̀tọ̀ àjàlá àjàlá mi máa fi ìwé ẹgbẹ́jú friday ilẹ̀ bàbá rinda ó ṣe àwọlé ọmọdé máa jẹ́ ọtúmọ̀ tó tóó ó ṣe máa fi àjàlá àjàlá mi máa fi ìwé ẹ máa ń kájàlá o. oṣù àjọlá ilé àjọlá mi máa fi ìwé ṣe àyẹ̀wò lọ ọba àyẹ̀wò ilé frankie ìyá ẹ o ó ti sọ pé àjàlá o ilé máa fún àjọlá àjọlá máa fi ìwé
Achala. Achala. Our Friday. Ata tu wa ike ni baba abili. Ata tu wa ike, awo tu lucky man, awo yomi po, awo chao. Ose ya ike, ni awo tu ramoni. Ose me yoda, ya. Ile ajala mi ma hoge mo, ose wa. Ose me yoda, ni ti o. Ata tu wa bijala saki, nomba wa, ugo ti o. Awo tomo wo ni in o gomo mo so awo so ni jelera gan awo landa lo na owo landa o ni amo de gojo wo amo de lo fo tu owo wa mama amo de o gbo na owo amo de lo na owo amo de mi leta o la na le ti o to wa na de amo ti se ku wa mama amo ti se ku wa mama amo mu su lo ka o nu wa ni amo de ma jo o ba ye o o tu ba de jejo a tu ba de jejo iku oni pa e arun ni se ni re wore ewe lagbara lo wa dada wa do ko lagbara lo o tu ba de jejo o so ju risi ai loru itri esu ai loru o ko so Ose abe first part no. Eyo ti leke. Awo leke ni mo bo se obi orun. Ose ta wo kan yin de o. Awon me ka ni mo si. Ile malu o kejira. Ama baba to dole o pe lojo si. Ile malu. O ti aka ni. Dadu sa ri don bi. Ako ede o kan re o se pa. Ako ko le to mo se mo duwa. Ore da koko rokes akoko to so re akoko awo to gboro mo sinu yo so omo de to ni le po ba so ba ga petroleum na to mo so o jai bola ba yo ta la bi mo le o mo ti le oluwa le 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 mo ti le oluwa ele akoko akoko ele po o ti le oluwa o mega o to ijiri ijiri si ai loru ba to du ka fari o so ijiri citizen o sa wo a to wa do ni ba so o so ijiri ijiri si ai loru kabiyesi lola oba lola niyẹ ijiri si ai loru ọmọ tí ká fárí mo ti lọ ọrùn wa ọkàn mi balẹ̀ akoko akéèyẹ lẹ́pọ̀ ó ṣe akoko akéèyẹ ó jẹ́ ìdúrísùn ní àìlérò ó jẹ́ kambú ilẹ̀ kambú mi lọ́sọ̀ ọdún ọmọ ṣe kambú ọgàrà láfi ọmọlọ́gá ọba yẹ o kambu lo sori o ya gbera o ya labi o ya la okunrekunre olori to kọrin sẹyin nu akim akim ome olopo ome olori to kọrin sẹyin nu idirisu ailoru kò ní ti ní ìyá abẹ́kọ̀ mẹ́gbọ́ ọgbọ́n ní ìyá abẹ́kọ̀ mẹ́tì. Ọtọ́jú ayinlẹ́dẹ́ mi ò tí jẹ́ ẹ́ ṣubú lámú.
toju ayin la demi o tin je isufu la mutimba o so idirisu o jo igbo ba kila ile ru o so ra so One more you so, what else you know? See so in la. O so di risu, baba mo tutu maliki. Ile baba maliki, ile mo tutu. E yo pon ya ga ba je fa so. Aki awu o to chala in la mo so. Yesu na in la. Alesh. Alaji Yesu mo ya in la. CEO. Queen la Nigeria Limited. Year 22. Industrial Avenue, yani ilu poju. Ogo tade toro mi baba kwa mi baba toku ba baba kwa chumola. Ayla yesu mo so mo. Ala ji yesu mo ayla. Ah, deji ojo. Wale ola ni mo unja, wale ola ni mo unja. Oso. Ojo Sadiki Ile Sadiki mi o pa five music O ma o ko ti je Sadiki o na wa ila o O na o Yesu fu ila O na o Yesu fu ila O na o lu ba wa iri E yo ba si o e da kun O na o su da ri gori Yesu Eyan ti kun le ak Eyan ti kun le akeba to se so didi O se wa nawa Ele wa nawa nke eto Eyan kun le akeba je fa so Are akiroku gbogbo wusi Ile tu ba de jojo Are akiroku mo pe o Ile de jojo nu o re o so O je Friday Baba Linda mo so Oluwa le mi o mo nsi amode maja Ara Mushin Akabi Jesu Eri One hour gogo get o mo so Eyan de iba bu mo so wa Iba le ni ke tu mo so Awola ni o ko so O tu ba de ji ojo Are akiro ko mo je Gogo Musa gona to wa se o baga Iyan la dugo ti wa la fi Iyan la dugo ti wa Aro ka re o pasu mo kunle Oni ba gbe mi na ma muso Ba wu wa mo mo kiri Ajala some of you our Friday Ba gbe mi la ma muso omo kiri tora dogo ti mo ti jade wa wo ni bi won si le ti ti lai la mo si la dogo ti mo ti jade wa aw amo da won ni bi won si le ti ti lai la papa mi la mo so ya wa omo mo ji omo jo yi wa pe mi la omo mo ji are akirogun e ba toju oju re malu Ama ma ba to dolo pe lojo si. Ama ma ba biri. Ama ma ba biri. O tun ba de jojo. O la wa ama ma ba biri ama keke. Ama keke ni do so. Hey. Ẹtí lè mi kalọ̀ sákòókò. Ẹtí lè mi kalọ̀. Lọ́dọ̀ ọgbẹ́dẹ́ bàjúdì ní akéèké lọ́dàgbò. Agbẹ́dẹ́ bàjúdì ní akéèké lọ́dàgbò. Yes, I'm gonna be the same.
le lord of us Saint Jonas mama ya bis o so to ba jojo that is not Jonas we know o oya gogo shiko show gogo benji show gogo china ilu benji yeso biadu mama ya bisu o to know o no to ba de jojo o se Friday ele baba linda eyo ta jala won o fi o se bodo ele be si ni o so eh show benji ni china show benji o show benji o one hour o se one hour o se lo ile amode maja o se ijoba ayewo ayewo nlo ayewo nlo iyawo ayewo nlo ayewo nlo ijoba ayewo omo baba abili ebejo ti ba de jojo o se bi odun omo west street o wa le odun ni la baga ma si lati ilu china lo ti wa go emi la love you emi la love you otuna ka gire jojo otuna ka gire jojo bono living again because she cheated on you Otuba de jojo awon shatter account ti jojo wa jiwa awon corporate guys won jojo mi ami o so bi oru se o gogo benji iye ni lu china mo so bi oru awon ti was bare fa so awon ti taike yo so like mo ke Mama ya bi sa Ni ba si mo le la pa ka kun kun O ba ya o o ra tu ba de jojo Are akiro kun ka de de wa O ta wa ni ya E ta ju ma lu o kan de mo so O tu ba na re mo so Ama de ma ja Ama de ma ja Gogo Mushin go nation amode maja eh omo amode ma omo amode maja wow wow Gogo London omo amode maja omo amode maja eto ju kafari ai leru eto ju 50 pound o se bi odun ha Omo amode maja Omo amode maja Mushin nation ni London Mushin London Mushin London Te ba ja etiti e ma gba go e le le ra fiu eh Omo amode maja Omo amode maja Amode maja eyan Amode maja eyan Amode maja eyan O tun wa de jojo E ra mo de mo ta eyan Eh awon ti ma fi re A ja lo mo re o o Friday Are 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 kilogun Gogo Mushin E ja wo E ba toju ebudo la to janu rutini. E toju Gaddafi wale wale. E toju agogo. Oke eso. Atuma de jojo. Agojuma.
oko ti sade baba ti feji baba mo tutu baba ti feji iku pa e ti ji mara o aro pe e ti baso o tun ba de jojo jojo iku pa e ti kan tun ba aro se ti agbara lo ala fu e se o apa ka kun Oh, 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 Otuma de jojo igbala so igbalo igbalo mo igbala le gakan lo de koko le le owo me ko ma sa bro di baba ija o me ko ma sa bro daki ama mo de ma jo ijo kun le won le orin oku ijo na le ba sori no ijo kun o ijo kun Itogun itogun Nokes Itogun ma se mi enu o Iwo won lo ma lo le yin o pe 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 Anoga ra isi ai si aroga Ola baba Muhammad Ola oju awo di shago Ota jam O se wa gogo En la be se ti are mo se won do Eh ta gogo mi no kes awon 50 pound. Eh ta de 50 pound gogo landa. Na pa so wa. Alagbara le atagbara oko. Oluwa le lo so be wa ti o ba ka o sha mo de ma ja. Anini le anini ta pa so ala mi. Gogo mi lo gba alagbara. Omo le la yo pa. I'm on the loss of ever, you back. Oh, shit, no curse. I go go. I love Baba Muhammad. I love Baba Muhammad. No, I'm the young boy. I got a Joshua. I do go to one. Hey, someone don't was over. Talon key. Talon bed. I'm over my baby. I thought you can't kill it, you shall go to land back. I love you, Baraka. But you are less of that. And you're la Baraka, I'm gonna go. I'm a Baba Billy, I'm in your voice. I just Big Daddy. Hello, Big Daddy, Mushin. Oh, don't go, go, Big Daddy, Mushin. No first, no case. Omo baba Billy Omo baba Billy aminu yo kare mo so eh o so pe ogiri oju le te ri yan o ogiri oju le te ri yan ko se fe ja lo lai sa iri lai sa fofun pe mu omo je la ju e seyin tun wo oju ni ore ni ton so ba wa si agba ijoba no Oh, sorry, give me your shape. What to get all lonely? I love him, brother. Tell you more about it. I'm here. I show you all right. Oh, no, oh, no, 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 no,
Oh, yeah, take a bit out of the.